Ti jali koko wan se karakata ko ya lori won ti je fantastic oyinbo ni koko bo se kan ju lo labo o ba si je koko won tu wa ta moto lo rishi rishi ti je fantastic oyinbo ni koko mi oyinbo ni koko mi ti je fantastic bo se koko won ra won ta jo la o bo ba se kan ju lo ri fantastic won tu wa ta moto lo rishi rishi ọkọ mọ̀rúfà ti jẹ́ fantastic ọmọ ìbàdàn ló lóyè ọlẹ́mi ti jọ́ ní kòkó wọ́n ṣe káràkátà kó yá lọ rí wọn ti jẹ́ fantastic òyìnbó ní kòkó mi bó ṣe kájú ló lára bó bá sì jẹ kòkó wọn tún wọ́n tá mọ́tò lọ ríṣi ríṣi ti jẹ́ fantastic òyìnbó ní kòkó ti jẹ́ alẹ́ igá àjù onílọ́mọ anisọdíkì mo tún gbòyìnde ò bá mi wá lè yíga ju gbórí lọ́wọ́ àsọdíkì ṣó tún gbòyìnde ò.